Surprise. I too mad like this.
Mo ní nítorí ìtara wa ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè bàbá. Nítorí ìríkà àdàlà ṣe ń dúpẹ́. Ọba tí kò jẹ́ kó dòkú. Ọba tí ó jẹ́ káyé sùn wọ́n mọ̀lẹ̀ bí ọ̀pọ̀ la ṣe ń gbórúkọ lọ́rùn ọba. Àwọn ènìyàn Ẹlẹ́dùmarè bàbá lórí àyà tí àyà ògidì. Ṣé ń dúpẹ́ lọ́wọ́ Ẹlẹ́dùmarè bàbá. Àníyàn Ẹlẹ́dùmarè bàbá nítorí bẹ́ẹ̀ ẹni tó ń bẹ láyé ó yẹ kó dúpẹ́. Ẹni tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kọ́ ni lẹ́nu lọ́ni. Abẹ́ onímọ̀tà ṣẹ̀ṣẹ̀ bá ọ̀kẹ́lẹ́ ìmọ̀ràn kọ́ mọ́ nínú ìrìkẹ́ ni ó lè ṣe mí. Akọ́dọ̀ ayé o! Aṣẹ̀dá òun o! Òdìbò tí ìgbàgbọ́ mi kára, òdìbò tí ìgbàgbọ́ mi ṣe mí kan. Mímọ́ tó jẹ mímọ́, Ẹlẹ́dùmarè tó fi mímọ́ wọlé bí aṣọ. Àkọ́dọ̀ tó sọ ní ayé ẹ̀rù jẹjẹ nínú àwọn ọ̀run. Ọba ọ̀gá jẹ́ màtíkà lẹ́yìn. Tímọ́tímọ́ lẹ́yìn ìyàṣọ ọjọ́. Tímọ́tímọ́ lẹ́yìn ìyàṣọ dodo. Ọba tó lè gba tẹ́lì kò lè jí. Ọba tó lè jí tẹ́lì kò lè bá. Ubangiji nílẹ̀ Haúsá. Abasi nílẹ̀ Kalaba. Parapọ̀ mọ́ ní Chineke. Yorùbá ló pété lẹ́lẹ́dùwà. Àwọn èèyàn Ẹlẹ́dùmarè bàbá nítorí pé ó dá wọn sí. Ó ń bẹ láyé. Òun bẹ lálàáfíà. Àrọ̀ làṣẹ ń gbórúkọ lọ́rùn ọba ga. Ọ̀pọ̀ ló ti dòkú lọ́jọ́ òní. Òun bẹ láyé. Òun bẹ láàyè làṣẹ ń gbórúkọ lọ́rùn ọba. Mo ní jíjí tí mo jí. Ògìgì pè mí. Ó ní Pásítọ̀ Kúnlé. Mo fẹ́ kó o bá mi kìyàwó òbí dáadáa. Nítorí pé aya tó dúró dọkọ ni. Lọ́jọ́ ogun bá le. Ọjọ́ yìí kan làwọn ọmọ ní tó máa fẹ́ràn ẹni. Ìyàwó tó bá mọ rírì ẹni. Ìyàwó tó bá ń ṣàtìlẹ́yìn ẹni. Ó dá mi lójú lọ́jọ́ nǹkan ẹ̀yẹ irú wọn. Ó yẹ ká lákọni ọpẹ́ fún ẹni. Nítorí pé ó wá ń bẹ láyé. Ó tún wá ń bẹ láàyè. Ọkọ rẹ̀ ń bẹ láàyè. Òun rántí ọjọ́ òní kó máa sọ wípé báwo ni ìfẹ́ ti dùn tó bí ògidì bá ń bẹ láyé. Ọlọ́run ò jẹ́ kí ti ìhẹ́ fọ́ níbẹ̀ láti ń gbórúkọ lọ́rùn ọba. Ògidì ń bẹ láyé. Ó ń bẹ láàárín ara. Àwọn ọmọ tó bí pátápátá wọn bẹ láyé. Ó ń bẹ láàárín ara. Láṣẹ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Mo wá ń gbàdúrà gẹ́gẹ́ bí ikọ̀ àti ìríjú Olódùmarè wípé ọ̀ṣọ́dún òní wà tún ṣe tẹ̀mí òní táwọ́ náà, òní tàràkà, òní tọrọ jẹ, òní rí gbé sọnù bí òṣèlú. Gíga làwọn bọ́jọ́, gíga làwọn bọ́ṣù, ibi gíga ló bá lọ lọ́wọ́ lọ́rùn ọba. Gbogbo tó bá dáwọ́lé, mo lá máa ń yọrí sí rere. Ọkọ oníkú mọ́ lórí, ọmọ oníkú mọ́ lọ́wọ́. Gbogbo tó ti rí nílé ọkọ tí wọ́n ti bí kan ọ́ tẹ́lẹ̀ rí. Láti òní yìí lọ, lórúkọ Jésù ọba mi máa bá mi yí padà. Àwọn ọmọ owó àtàjèrè ọjà ní gbogbo tó bá dé. Ojúre àti àánú Ọlọ́run mo ní kó máa bá ọ lọ. Ògidì mọ rírì rẹ ló ṣe sọ wípé òun ọ̀bàyájọ́ ọjọ́ òní láti bá ọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Ó wípé tóun bá tuntun ní ayé wa, bó bá tún bá fi àyà ìwọ gángan lòun ó tún padà wá pẹ́. Ó jẹ́ kí n sọ wípé ọkọ rere tó mọ iyì aya ni. Aya tó bá mọ rírì ìyọkọ, ọkọ àsì máa tún mọ rírì aya. Àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún ẹ tó ṣe nínú ayé rẹ. Ó ní dòkú lọ́lẹ̀ Ẹlẹ́dùmarè bàbá. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe rẹ̀ ṣe. Lọ́jọ́ nǹkan ìyá ọmọ rẹ, òun ò ní dágbére fún ọkọ ọmọ láyé. Lọ́jọ́ nǹkan ìyá rẹ, lórúkọ Jésù ọjọ́ òní rẹ lédè họ. Etí òní rẹ lédè họ. Ọwọ́ òní rẹ lédè họ. Ẹsẹ̀ òní rẹ lédè họ. Lọ́lọ́ Ọlọ́run ọba kó bá mi ṣàmì ẹ̀. Gbogbo ẹni tí ṣàmì pátápátá mo gbàdúrà. Ohun rere bí eléyìí kò ní wọ́n nílẹ̀ nìkan. Mo tún wá gbàdúrà fún Ògidì lórúkọ Jésù Kristi ọba mímọ́ tó láyé. Ó ní ìdàwọ̀ tì lọ́lá Ẹlẹ́dùmarè bàbá. Ọba rẹ̀ tó ti lọ sókè òní wọlé láyé. Gíga ló máa lọ lọ́wọ́ ìjọba. Ẹ bá gbá mọ ní tó máa bèrè wípé ta ní ìkànnì ewì sí aláyé. Ẹ máa sọ fún wọn wípé Adékúnlé Adéwì ni ayọ̀ lọ́wọ́ Ẹlẹ́dùmarè, ayọ̀ lọ́wọ́ alágbára. Ẹgbẹ̀rin àbẹ́ ẹgbẹ̀rin. Ẹgbẹ̀rin àbẹ́ ẹgbẹ̀rin. Ẹ sọ wípé mo